Àròyé lorúkọ mi o. Ẹ káàbọ̀ ọ̀gá mi o. Mo ló dá lónìí gbogbo ẹ̀ lódùn ọmọ eléré màtẹ̀ dídé mọ́dé lónìí àdán ò gbọ́dọ̀ rọ́gí oko bẹ̀kan ò sì gbọ́dọ̀ rọ́gí àjà. Káyọ̀dé ọmọ àjà òótọ́ wà ní gbémi débẹ̀ níbẹ̀. Mo ń jẹ yìí. Màá gbé yín dàmà yé ọ̀gá mi. Ọmọ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ọmọ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ ló kí olówó gbowó kí ìwọ̀nba kó dá tọwọ́ rẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ní àgbo bẹ́ẹ̀. Tó ló ń bá méjì kọ́ kó lè bá àdìjà kó sì lè bá dápọn ní kọ́ba aládé lè ní mú jẹ́ bẹ́ẹ̀ náà. Ọmọ ọlọ́jọ́ bíi àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì wọ́n ṣe. Àsàmọ́dún sẹ́mi. Ọmọ ojú pọ́n kókó mọ́ fọ́ ọmọ òrẹ́ni bájà owó gírí kọ̀rọ̀kọ̀rọ̀. Ọmọ àgbàrá òjò tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni. Àwọn kankan ní ọkọ̀ ogun azimọ́ ní gàlégàlé. Ọlámídé Àkànó ọmọ bàmí Adébáyọ̀ Sálẹ̀mí ń kí lọ́wọ́ máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ojúlówó ọmọ. Mo ti sọdún èyí mo ló ṣe tẹ̀mí ìdòwò tọmọ nínú owó nínú ọlá àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà. Kílé ó lédè ọ́ kíbi ó mọ̀ ìyá lójú ọ̀nà rẹ̀ lọ́jọ́ gbogbo lágbo Olódùmarè tó dáyé o nímọ̀ ìsàn lùgbà. Olóòtú sọdún èyí ó ṣe tẹ̀mí o. Ọ̀yọ́ ọmọ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ọmọ kú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn lọ́rùn ò lè gbèdè láíláí. Ọmọ òfò ọmọ àdánù. Ẹ̀yin rẹ̀ gbàdú ọ̀ràn sẹ́kùlé ẹlẹ́kùlé ò gbọdọ̀ yá jẹ bẹ́ẹ̀ ni wọn ò sì gbọdọ̀ tú dànù níta wọn. Bẹ́ẹ̀ ni. Ọ̀yọ́ ló ní kóríkó sánpá Ọ̀yọ́ ló ní kóríkó ìrìn ó sì yẹ ìyẹ ni. Bẹ́ẹ̀ ni wọn a máa gbọ́rọ̀ tanígbá lójú agbo ni. Ọmọ àbàjọ wọ́pọ̀ ẹni rè ní kọ́. Alábàjàjà relé Ọ̀yọ́ dùn joyin lọ́dún láláàfin Ọ̀yọ́ gbogbo jo. Ẹja máa lọ ọmọ Adéyẹmí máa gbọ́rọ̀ ẹnu. Àwọn ọmọ Adéyẹmí nù. Aláàfin àná ń kọ́ lórí bá ní àtàndá dídá Aláàfin àná. Bẹ́ẹ̀ ni. Ó tún ní ìgbà tá a bá tún tó yan Aláàfin òní. Àṣèyí sábọ́dún mo lọ́dún ayọ̀ ló sì yí mọ́ sí. Ọmọ Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Olóòtú sọdún èyí ó ṣe tẹ̀mí ìdòwò tọmọ nínú ọlá nínú àìkú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ń parí àwọn wà. Kíre ó relédè ọ́ kíbi ó máa yà lójú ọ̀nà rẹ̀ lọ́jọ́ gbogbo lágbo Olódùmarè wà ní tawọ́nà. Ikú tó yáwó nípa ọmọ tàbí àṣẹ ọdọọdún ní lágbo lógúnlógún. Ọdọọdún ní kànṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé. Ìgbà tó bá dìwò yá àmọ́dún mo ní akíra wa ti fi ìran tó wó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀. Àmì àṣẹ bọ́dún bá ti fún òkúrẹ́ pé àmáwọ̀ tutù wọ ní. Kíre ó relédè ọ́ kíbi ó máa yà lójú ọ̀nà rẹ̀. Mo ti kí ọlọ́dún èsì, mo kí ọlọ́dún èyí. Àtọ́ bá di ọlọ́dún yìí àmọ́dún mo ní àtúnkíra wa ní ìran owó tó wọ́n ara wa ní ìlú ọba dàmọ́dún bá rí àwọn wà. Ọmọ Ọ̀yọ́ ọmọ Aláàfin máa ń gbọ́rọ̀ ẹnu mi. Ahmed ọmọ bàmí Adébáyọ̀ Àkànó dákẹ́ máa fi yèbá Olódùmarè ọba tó dá gbogbo wa lọ. Abíyú bàbá tó mòye ojúlówó bàbá tọ́lọ́wọ́ bá mi kẹ́. Ọmọ Ọ̀yọ́ ọmọ Aláàfin ní Ìbàdàn nílé Olúyọ̀lé ló ti ń gbé sọlá ibẹ̀ ló ti ń gbé tògbó. Aṣọ bọ̀bọ̀ ẹni gbogbo obìnrin rí lọ́nà tó níbẹ̀lẹ̀ yóò jọ́pọ̀ ẹni àti ìjálè ẹni. Àwọn ilé inú adúmáadán dúdú yẹmí ọ̀bẹ wúlẹ̀ sóbìnrin lóore dákẹ́ máa gbọ́rọ̀. Àwọn nù àti ìdìbò mi jà dénúdénú. Ọmọ wọn lọ́yọ̀ọ́ ọmọ Aláàfin èmi ti kí ọlọ́dún èyí náà o. Akíọ́ o ìsì máa gbọ́ o. Ahmed Ọlámídé Àkànó ọmọ bàmí Adébáyọ̀ Àròyé ti kí ọlọ́dún èyí náà ìgbà tó bá dìwò ní àmọ́dún mo ní a máa kíra wa tìbí ti ìran tówó tọmọ. Tẹ́ máa wá ń bi ọ́ léèrè wípé táwa lè nìyàn tí ń parẹ́ ìjálájẹ́ ọkọ̀ àṣeyẹ. Ẹ má jọ pọ̀ létí. A ní bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀gbóhùn erin ni mọ̀ta kíyọ lọ́bẹ̀. Àjàlá òdìrè èébàrí ńlọ́lá ọmọ epo nímọ̀dé. Èmi làjèjì o. Àbẹ̀jẹ́ ni mí. Ẹ máa gbọ́rọ̀ ẹnu mi. Àgbọ́yé. Ìsì máa gbọ́ I wish you long life and prosperity níta ìyẹn mo pé happy birthday to you. Èmi náà kí ọ happy birthday to you.